day, everyone. My name is Adebola Eritumise. Ẹ kú dédé àsìkò yìí o. Orúkọ tèmi ni Omidan Adebola Eritumise. Mo ní lórúkọ Jésù gbogbo ojú tó wò mí, mo ní àdúrà rẹ kó gbà. Ètò tí à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ọ̀sọ̀ọ̀sẹ̀ òun ni a máa ṣe ètò yìí ní òpin ọ̀sẹ̀. Mo wá gbà ládùúrà wípé tó bá lè máa bá wa kálọ lórí ètò yìí. Gbogbo ohun tó rò pé kò ṣeé ṣe nínú ọ̀nà rẹ. Gbogbo ilẹ̀kùn tó tì mọ́ ọ lórí ayé rẹ ni, lórí iṣẹ́ rẹ ni, ní ibùjókòó rẹ ni. Mo pa láṣẹ ní sáà tí àkókò yìí, mo ní ọ̀run kó ṣí fún ẹ bẹ́ẹ̀. Gbogbo àdúrà tó rò pé kò ní gbà lórúkọ Jésù, ọ̀run kó gbàdúrà rẹ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí, àṣẹ́gun kò yí padà. Jésù Olúwa wa. Àmín. Agbọ́tọ̀ yẹn Evangelist Oluwasemilogo àwọn ni wọ́n kọrin yẹn. You can download music via by the link I'm going to show, and by your YouTube you can watch the music there. Program yìí jẹ́ èyí tí Ọlọ́run fúnra rẹ̀ èyí tó gbé kalẹ̀ láti lè ṣe ohun ọ̀tun nínú ayé wa. Wọ́n gbà ládùúrà wípé fún gbogbo ojú tó wò mí lẹ́ni, mo ní lórúkọ Jésù, mo ní Ọlọ́run yóò bá ọ pàdé. Ọ̀rọ̀ tí o máa gbọ́ lẹ́ni, mo ní lórúkọ Jésù, ìyanu yóò ṣẹlẹ̀ lórí ayé rẹ. Èyí tí ayé rẹ yóò fi ní ìtumọ̀. Mo ní lórúkọ Jésù Kristi. The text of today's sermon, we are going to see it in the book of Jeremiah, chapter 29, verse 11. Àkórí àkọ́tì tèmi òun láàrin nínú ìwé Jeremiah 29, verse 11. Èyí tí ó kà wípé, nítorí èmi mọ èrò tí mo rò sí yín ni Olúwa wí, àní èrò àlàáfíà, kì í sì ṣe fún ibi, láti fún yín ní ìgbà ìkẹyìn àti ní ìrètí. Ẹ jẹ́ kí n kà lẹ́ẹ̀kan sí kẹ́ gbọ́ mi. Nítorí èmi mọ èrò tí mo rò sí yín ni Olúwa wí, àní èrò àlàáfíà, kì í sì ṣe fún ibi, láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí. Amen. Kí ni mo fẹ́ sọ gbogbo fún wa lénìí? Òun ni, ibo ló yẹ kí n wà? Where do I supposed to be? Ibo ló yẹ kí n wà? Amen. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló kò wà níbi tí Ọlọ́run ò fi sí. Ibo ló yẹ kí n wà? Àyẹ̀wò gúngúngún ló yẹ kí n wà báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló jẹ́ pé ibi tí wọ́n wà lénìí kò ń ṣe ibi tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí wọn pé kí wọ́n wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ibi tó yẹ kó wà kọ́ ni wọ́n wà lọ́jọ́ tèmi. Ìjọ mọ̀dí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ṣiṣẹ́ oníṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n wà nínú ilé tí kò yẹ kí wọ́n wà, tí wọ́n ń pè nílé ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ìwé tó yẹ kó kà kọ́ ni wọ́n kà.
Amen. Mo ní lẹ́yìn ẹ̀kọ́ títẹ̀ ní, mo ní ibi tó yẹ kó wà, ọ̀run kó gbé ẹ débẹ̀. Amen. Ẹ jọ̀ọ́, mo ní lórúkọ Jésù, ò ní gbọ́rọ̀ yẹn lásán. Ibo ló yẹ kó wà, òun làkọ́rí ẹ̀kọ́ títẹ̀ ní. Where do I supposed to be? A lot of people are where God doesn't even plan for them. Kí ni ìpinnu Ọlọ́run fún ayé mi? Kí ni ìpinnu Ọlọ́run fún ayé tìrẹ gan? Ọ̀pọ̀lọpọ̀ òbí, òun ló ti fi ọmọ wọn sí ìkóríta kò yé mi mọ́ lọ́jọ́ tòní. Ìjẹ́ tí ẹ mọ̀dí tó ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Ẹlòmíà ní, mo fẹ́ kọ́ ọmọ mi di lọ́yà, mo fẹ́ kọ́ ọmọ mi di dókítà. Ìjọ tí ẹ mọ̀ ìpinnu Ọlọ́run fún ayé ọmọ yẹn. Amen. Ọ̀pọ̀lọpọ̀ òbí ní ò tiẹ̀ sí mọ́ ní ìsìn tí wọ́n ti wá fọmọ sí ìkóríta ò tiẹ̀ wá yé mi mọ́. Ẹ jọ̀ọ́, mo ní lórúkọ Jésù tó bá wà níbi tí kò yẹ kó wà lénìí, mo ní ọ̀run kó gbé ẹ lọ síbi tó yẹ kó wà. A ó máa tẹ̀síwájú nípa káka Bíbélì yìí, bọ́ púpọ̀ ẹ̀kọ́ la lè máa kà lórí afẹ́fẹ́ báyìí. Ṣùgbọ́n tó bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, mo fẹ́ kó ní báírò àtìwé bá mi kọ sílẹ̀. Báwo ni mo ṣe lè mọ ibi tó yẹ kí n wà, èyí tí mi ò fi ní máa ṣiṣẹ́ oníṣẹ́? Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn á ní torí pé lágbájá ti lọ sí abroad, ó ti rí ṣe, ó di dandan kóhun náà wà níbẹ̀. Ìjẹ́ ìpinnu Ọlọ́run fún ọ nìyẹn. Tí o bá ń ṣe ìpinnu Ọlọ́run fún ayé rẹ, ó di dandan pé nǹkan tó bá ń ṣe yóò máa dùn ọ́ nínú. When you are doing something that is right for your future, for yourself, you will be happy doing it. Ẹlòmíì á máa ṣiṣẹ́ níbi tí kò tiẹ̀ ní, tí ò nífẹ̀ẹ́ sí. Tìpa tó bá di pé wọ́n jí láàárọ̀ pé ilẹ̀ ti mọ́, ìyá ibi iṣẹ́ yá, ìbànújẹ́ á dé bá. That means you are not supposed to be there. Báwo ni mo ṣe lè mọ̀ ibi tó yẹ kí n wà? Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló kò wà níbi tí ò yẹ kó wà lénìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti fọ́kọ tí ò yẹ kó fẹ́ nígbà tí kò mọ èrò Ọlọ́run fún ayé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti fi ọkọ tí kò yẹ kó fẹ́ nítorí kò mọ èrò Ọlọ́run fún ayé rẹ̀. Mo ní lórúkọ Jésù, tá bá rẹ́ni tó ti ṣìnà ibi tó yẹ kó wà tó ò sí níbẹ̀, mo ní ọ̀run kó gbé ẹ padà sójú ọ̀nà. Kí ni nǹkan àkọ́kọ́ tó o lè ṣe láti lè jẹ́ kó o mọ ọ̀nà òtítọ́ ibi tó yẹ kó o wà, ibi tó yẹ kó o wà gangan? Báwo ni o ṣe lè mọ̀? Kí ni nǹkan àkọ́kọ́? Òun náà ni gbígba àdúrà, prayer. A lot of people are doing something in their life and that is not right. How do you going to know what I'm doing that is right? How? Báwo ló ṣe fẹ́ mọ̀ pé nǹkan tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ń tó dáa ni? Ibi tó yẹ kí n wà ni mo wà yìí, ojú ọ̀nà ni mo wà, mi ò tí kúrò lójú ọ̀nà. Nǹkan àkọ́kọ́ òun náà ni àdúrà. Amen. Ẹlòmíà ní mi kì í gbàdúrà. Ó máa sọ fún gbogbo àwọn èèyàn dáadáa, kò dìgbà tó bá forí mọ́lẹ̀ tó gbàdúrà 35-15 minutes, gbàdúrà 2 hours 3 hours kọ́lọ́run tó gbọ́. Nítorí pé inú ọkàn aya wa òun lọ́lọ́run ń gbé o. Just close your eyes and ask God, show me where I'm supposed to be. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń ṣiṣẹ́, a máa ṣiṣẹ́ bí erin, a máa jẹjẹ ìrírí, ìjọ mọ̀dí nítorí iṣẹ́ tí ẹ̀kọ́ ló ń ṣe ni. Tó bá ń ṣe iṣẹ́ tí ẹ tó wà lójú ọ̀nà, ìsinmi yóò wà lọ́kàn rẹ. Gbogbo ohun tó bá dẹ̀ ń dáwọ́lé yóò máa ṣe kíni, yóò máa yọrí sí rere. First thing that you need to do is to be prayerful. Pray. God, where do I supposed to be? Ibo ló yẹ kí n wà? Tó bá lè gbàdúrà yìí, ó di dandan kí Ọlọ́run kó ṣe kíni, kó fọ̀nà yẹn wọ̀n ẹ́. Lórúkọ Jésù mo sọ lẹ́ni mo náà ní ṣiṣẹ́ oníṣẹ́. Ẹlẹ́ẹ̀kejì ohun ìdìbẹ̀ ni pé pursue. Amen. Ẹlòmíì ó mọ irú iṣẹ́ tó yẹ kó ṣe kó lè là. Ó mọ nǹkan tó fẹ́ fún ayé rẹ̀ kó lè là. Ṣùgbọ́n fear of unknown kò jẹ́ kẹ́lòmíì lè gbé ìgbésẹ̀. Tí mo bá dáwọ́lé iṣẹ́ yìí nísìn, tí mo bá kò níbi iṣẹ́ yìí, tí mo bá ṣe gbá, báwo mo ṣe fẹ́ jẹ́, ṣé mo máa lè là nínú ẹ̀, ṣé mo máa lè ṣe oríire nínú ẹ̀? Tó bá jẹ́ pé èrò Ọlọ́run ni fún ayé rẹ̀, ìwọ gbé ìgbésẹ̀. Amen. Ẹlòmíà ní, ọkọ tó ń fẹ́fẹ́ o ní 6 pack ni, ó gbọ́dọ̀ tọ́lù, ó gbọ́dọ̀ ṣe gbá, ó gbọ́dọ̀ lówó lọ́wọ́. Ìjẹ́ ìpinnu Ọlọ́run fún ayé rẹ̀ ni. Ibi tó wà lọ́wọ́lọ́wọ́
tí wọ́n gan nísìmí nínú ẹ̀ ìwọ gan mọ̀ fúnra rẹ̀ pé ibi tí mo wà yìí kò yẹ kí n wà níbẹ̀ ìjọ yẹ kó dúró níbẹ̀ bá. Amen. You need to be prayerful and pursue your career. Even though it looks as if it's not real now, even though it looks as if it's not going to work in your life, please take a step and you shall find the result in the name of Jesus. Eleketabe, handwork. The Bible mi lọ sínú ìwé Proverbs chapter 16 verse 3. Gbọ́ Proverbs 16 verse 3. Ó ní kó iṣẹ́ rẹ lé Olúwa lọ́wọ́, a ó sì fi ìdí ìlú rẹ kalẹ̀. Kó iṣẹ́ rẹ lé Olúwa lọ́wọ́. Handwork. Àìmọye ènìyàn ló wà lójú ọ̀nà báyìí. Ó wà lójú ọ̀nà t'Ọlọ́run fi sí. Ṣùgbọ́n he's not yielding result yet. Do you know why? Just pray. Tell God. Put everything into God's hand with your handwork. Ẹlòmíì á ní Ọlọ́run ló ní kí n ṣe léyìí. Èmi tí ẹ mọ̀ pé nǹkan tí mo ṣe nǹkan tí mo like láti máa ṣe ni. Ṣùgbọ́n ó ṣe ìmẹ́lẹ́ nídìí iṣẹ́ náà. Kò lè yí di result o. Ó ṣe ìmẹ́lẹ́. Ẹlòmíì akọ fiṣẹ́ a máa fi ṣeré. Ẹlòmíì nítorí pé lówó lọ́wọ́ tó tọ́ vision ẹni is a good thing, fine. Àwa lọ employ àwọn èèyàn òun ò tiẹ̀ ní lọ bíṣẹ́ rárá tàbí tó bá tiẹ̀ máa lọ àwa débẹ̀ 3 o'clock ẹjọ́ how is it at the end of the day no results. You need to let your handwork be most importantly for you. Dẹ̀ ṣe kí ni kó gbogbo àníyàn rẹ kó ṣe kí ni kó lé Ọlọ́run lọ́wọ́. Mo ní lórúkọ Jésù oníṣẹ́. Ẹlẹ́ẹ̀kẹrin ẹ̀wẹ̀ endurance. Amen. Endurance. A lè rí eléyìí kà nínú ìwé 1 Corinthians chapter 9 from verse 11 to 13. Èyí tí mi lè máa kà lọ́wọ́lọ́wọ́. Tó ojú ọ̀nà rẹ ló wà. Ìyẹn ò sọ pé ò ní níṣòro o. Ìyẹn ò sọ yí pé ìkan tàbí ìkejì kan kò ní ṣẹlẹ̀. Ṣùgbọ́n you need to endure. Persevere. Amen. For you to yield what? A result. Amen. Ọlọ́run sọ fún ẹ yí pé ọkọ rẹ rè ilé ọkọ yẹn ló wà. Ó wá rọ́mọ bí. Ó ti wá wọ̀ pé ó ti ṣọkọ fẹ́. Rárá o. Ọlọ́run ní ètò fún gbogbo nǹkan. He has a plan. Because the Bible says he knows you before you are formed in your mother's womb. He knows the plan. He knows everything concerning your life. Please endure. Even though he's looking as if it's not going to work right now, please endure. Just endure. And before you know it, results máa jáde. Mo ní lórúkọ Jésù. Tó bá ń ṣe ìkan tàbí ìkejì lọ́wọ́lọ́wọ́. Tó dàbẹ́ nípò ń ṣiṣẹ́ oníṣẹ́. Mo gbà ládùúrà ní sáà tí àkókò yìí. Ipe ògo Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí ní farahàn lórí ẹ̀. Ṣé ìgbé ìyàwó rẹ ni? Tó wá ń dàbí ẹni pé o ti fọkọ lọ́kọ. Mo gbàdúrà fún ní sáà tí àkókò yìí. Mo ní lórúkọ Jésù. Gbogbo ohun tó ń mì ẹ́ níbi ìjókòó yẹn, ọ̀run kó dá dúró bẹ́ẹ̀. Ṣé iṣẹ́ rẹ ni? Èyí tó wá sọ ẹ́ dá láìmọ̀ ṣe níwájú àwọn ènìyàn. Mo ní lórúkọ Jésù ọ̀run kó dá sí iṣẹ́ náà kí ìtẹ̀síwájú kó bẹ̀rẹ̀ sí ní dé bá. Amen. Hallelujah. Hallelujah. Ṣé o ti kúrò lójú ọ̀nà ni? Ṣé o ti kúrò lójú ọ̀nà tó yẹ kó wà ni? Èyí tó wá dàbẹ́ ni pé o ò tiẹ̀ mọ̀ ṣe mọ́ ọ̀run kó dá ẹ padà sójú ọ̀nà kí àtúnṣe kí ó wà. Ẹlẹ́ẹ̀karùn-ún òun ni ìgbàgbọ́. Ẹ lè ka Hébérù láti orí kọkànlá ẹsẹ̀ kìíní. Amen. Hébérù, that is Hebrew chapter 11 verse 1. Ẹ lè lọ ka faith. Ní ìgbàgbọ́ lórí ohun tí òun ṣe lọ́wọ́lọ́wọ́. Ní ìgbàgbọ́ because you know the plan of God concerning your life. You've prayed. You see a lot of visions concerning your life. Have faith in God. Have faith what? In God. Have faith in that thing that you are doing. Ṣé ìgbéyàwó yẹn ló ń mì ẹ́ lọ́wọ́lọ́wọ́? Ní ìgbàgbọ́ pé
oore ló máa ṣe kíni ló máa jáde kúrò níbẹ̀. Have faith in God. In tó parí ẹ̀kọ́ tèmi òun ni patience and hope. Patience, sùúrù àti ìrètí. Sùúrù àti ìrètí. O ní láti ní sùúrù ní gbogbo bí tó bá bára rẹ̀. O ní láti kíni o láti ní sùúrù. Wàdùwàdù olólé ayé o. O ní láti kíni láti ní sùúrù. Amen. Má bá ẹnikẹ́ni sọ̀rọ̀ vision. Don't discuss your dream with visions but killer. Don't do it. When you have a vision concerning your life, please don't discuss it with what? With vision killers. Amen. Ẹ jẹ́ ká wo Abraham. Ibi tí mo ń lọ gọ́gọ́ lè yín. Lọ bá mi ka Genesis chapter 12 from verse 1 to 3. Ọlọ́run ní èrò rere fún Abraham. Òun ló ṣe ní òun ṣe kíni o. Òun kò ní ìṣó ní ilẹ̀ tóun ti ṣe kíni tóun ti pinnu fún. Ẹ jẹ́ ká ka ibẹ̀ yẹn. Lórúkọ Jésù mo ní ò ní ṣe lásán. Mo ní lójú ọ̀nà rẹ tí ó wà yìí. Mo ní lórúkọ Jésù Kristi ọ̀run kó gbé ọ̀gá níbẹ̀. Ohun tó dáwọ́lé mo ní kó bẹ̀rẹ̀ sí ní yọrí sí rere. Tabarẹ́ni tó ti kùnà ojú ọ̀nà rẹ̀ kí ọ̀run kó ṣe kíni kó mú dá padà sójú ọ̀nà náà. Amen. Genesis chapter 12 from verse 1 to 3. Olúwa sì ti wí fún Abraham pé jáde kúrò ní ilẹ̀ rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ àti kúrò ní ilẹ̀ bàbá rẹ sí ilẹ̀ kan tí èmi fi hàn ọ́. Kí là ń sọ nípa òun ni prayer tí wọn náà bá gbàdúrà lẹ́nu tó bá mọ ojú ọ̀nà tó yẹ kó wà. Ọlọ́run ṣe kíni á fi hàn ẹ́ ibi tó yẹ kó wà. Tó bá wá fi hàn ọ́ tán àwọn ìlérí tó máa tẹ̀lé rẹ̀ o. Ọlọ́run ṣe ìlérí fún Abraham o. Ó ní èmi ò sọ di orílẹ̀-èdè ńlá. When you follow your vision, you'll be great. Amen. Èmi ó sì bù fún ọ. Èmi ó sì sọ orúkọ rẹ di ńlá. Ìbùkún ni ìwọ ó sì já sí. Ìyẹn tó bá ṣe kíni tó gbọ́ ohùn Ọlọ́run ó di dandan kí ìlérí ayọ̀ kó ṣe kíni kó jáde. Ẹ bá mi wo Jósẹ́fù. Nítorí Jósẹ́fù mọ èrò Ọlọ́run sí ayé rẹ̀. Gbogbo bó ṣe ní ìjákulẹ̀ kan tàbí ìkejì táwọn ẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n tà tó kú ò tó lọ sí ọ̀dọ̀ Pílà tó bẹ̀rẹ̀ sí ní rìn káàkiri. Ó ṣọmọ ọ̀dọ̀ wọ́n fẹ́ gbogbo ẹ̀ wọ́n fẹ́. Ṣùgbọ́n ó ṣe kíni o ó dúró lórí ẹsẹ̀ nítorí pé ó mọ kíni ìpinnu Ọlọ́run fún ayé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ ìpinnu Ọlọ́run fún ayé ẹ̀. Ṣùgbọ́n nítorí ìdojúkan tàbí ìkejì wọ́n ṣe kíni wọ́n yí àbàrà kúrò lójú ọ̀nà náà. Mo ní lórúkọ Jésù wọn ò ní fàkàrà 10 naira kó fi gba 10 million lọ́wọ́ ẹ̀. Ẹ bá mi tún wo Esther. Amen. Ayaba Esther. Tòótọ́ ó ní ìpinnu Ọlọ́run ní ìpinnu fún kó máa di ayaba. Amen. Ṣùgbọ́n kò mọ̀ pé òun lè di ayọ̀ ọba. Kò mọ̀ pé òun lè di ayọ̀ ọba. Tòótọ́ ló mọ̀ pé òun á dá ayaba bọ̀. Kò mọ̀ pé òun lè di ayọ̀ ọba. Mo gbàládùra fún ẹni tí gbogbo etí tó ń gbọ́ mi ní sáà àti àkókò yìí. Tá bá rí gbogbo ìdíwọ́ ìdènà lójú ọ̀nà rẹ̀ ọ̀run kó mú kúrò bẹ́ẹ̀. Ọba tó ní wákàtí táwa yìí àfẹ̀rí ọwọ́ rẹ̀ láàrin wa. Ó ní májẹ̀mú tó ní wákàtí ọ̀wọ̀ yìí èèyàn kan wọ̀ mí lọ́wọ́lọ́wọ́. Ó ti rò ó pin ní sáà àti àkókò yìí. Ó ti ẹ̀ ti wò pé ṣé kó padà sẹ́yìn ni pé tíwájú ò bá ṣe lọ ẹ̀yìn á ṣe padà sí. Mo fẹ́ kó lọ gbàdúrà. Sọ fún Ọlọ́run. Olúwa o fi ọ̀nà àtijẹ mi hàn mí. Mo dẹ̀ gbàládùra wípé ọ̀nà àtijẹ rẹ Ọlọ́run yóò fi hàn kó dẹ̀ ní dímọ́ láéláé. Amen. Mo ní lórúkọ Jésù mo gbàdúrà ní sáà àti àkókò fún gbogbo etí tó ń gbọ́ mi àti gbogbo bí tó ń wò mí pé ọ̀run kó gbàdúrà rẹ. Gbogbo ohun tó dàbí ẹni pé kò ṣeéṣe nínú ìrìn àjò rẹ. Gbogbo ohun tó dàbí ẹni pé ó ti tán fún ẹ. Mo ní ọ̀run kó dá ọ lóhùn bẹ́ẹ̀. Mo ní lórúkọ Jésù Kristi. Ó ní gbàgbànà àdúrà. Ó ní gbàgbà tí àdúrà.
bẹ́ẹ̀ ni ojú àdúrà òde tiẹ̀. God bless you all. Tó bá fẹ́ bá wa sọ̀rọ̀ àbí nọ́mbà wa wà lórí screen yìí, ó lè pè wá. Ó fẹ́ tó àdúrà ní lórúkọ Jésù, ọ̀run yóò gbàdúrà rẹ̀. Amen. God bless you till next week. Bye.